ejo tomo bo si ma lo ba mi kan esa board mo le ejo mo ready lati lo na school bo mi le esa board lori tomo kan je ki mo bo se ma get woman yen tori gba e ba gba $375 lowo mi gba e fona fe lo ka mo le ti a mo koko ede ni niyan ejo ti ma re n to le ba mi lo kan aye mo le ki won lu oju e kan lu pa awon mo jamu yen kan ma mi gbuta ye baje to ba ko america n me gbo wa ko na mi ni kankan $100 ni ma ni ko get e down fun mi tori ya yen da ye lamu won da gbugbu ara ye lamu won da omo kekeke lamu mo fẹ́ kí ìyá yẹn lọ ẹjọ́ bọ́ mọ̀ dáì dáì. ẹ má dẹni bọ̀dì lóhùn ẹjọ́ tẹ́lẹ́tọ́ má ti rí àwọn oníṣàngó àwọn aláìláàlà ẹjọ́ mi rẹ́dí o ẹjọ́ torí ọlọ́ọ̀jẹ́ ká mọ̀ ẹjọ́ àwọn pásítọ̀ méjèèjì yẹn tí wọ́n sẹ́ndì àkáǹtì wọn wọlé tán ní káàsán wọ́n 5000 síbẹ̀ mo ti san mo ti ju 5000 sákàǹtì àwọn méjèèjì ẹjọ́ torí ọlọ́hùn ẹjọ́ àtàwọn ẹlẹ́ra tó máa jẹ́ kí inú ẹ̀ máa wú kó máa kàkà déédéé wú kó máa wú kó máa rògbò sanra ni kó máa wú kọ́pọ̀n mi kún nú kó fẹ́ yẹn náà sà mo dẹ̀ fẹ́ sàngó ẹjọ́ mo fẹ́ sàngó ẹjọ́ ẹni tó bá fẹ́ bákọ̀ọ̀fù kó bákọ̀ọ̀fù àrùn wọn ṣe àwọn alábòsí pọ̀ lórí facebook ẹni tẹ́yìn ò dámọ̀ tẹ́lẹ̀ ẹjọ́ torí ọlọ́ ẹ má dá wọn lóhùn ẹ fi wọ́n lẹ́ tí finiti bá gbórí wọlé orí burúkú bá nìyẹn báyìí sọ pótù wà mẹ́ẹ̀bá ìpè tí nínú àìtí sí omi mo búlọ̀ọ̀ kẹlẹ́sẹ̀kẹsẹ̀ ní tí ó pẹ́ lórí fẹ́ẹ́lẹ́nìtì ni tó bá ti ní ṣe pẹ̀lú àdìkẹ́ sẹ́ni kan fẹ́ bá mi jẹ́ ju àdìkẹ́ mi máa búlọ̀ọ̀ kẹlẹ́sẹ̀kẹsẹ̀ ni mo ti búlọ̀ọ̀ kẹlẹ́sẹ̀kẹsẹ̀ ní tí ó pẹ́ ká kúrò fún gbogbo wọn àbúrò burúkú bẹ́ẹ̀ jẹ́ tiwọn yóò pẹ́ kótó sọ́kú rákílẹ̀ àbí èpè tí káyìndé gbé ṣẹ́kù wà ń bẹ̀ àbáyé náà ọdún ṣẹkẹrẹ tọ́ngbé tọ́ntọ́ tó fọ́tọ̀ sídìí ògùn ẹjọ́ torí ọlọ́run o ẹjọ́ ẹ má bàá kankan àrà wà lẹ́yìn yín ẹjọ́ ó bá ṣe ń lọ jẹ́ ká gbọ́ ẹjọ́. Just because I said I don't want to be in a cultist group anymore, she would tell me to organize hire assassin, find boys that they will contribute money in the group. Did you remember when she lied that Lolilawa gave me money to organize boys to go and assassinate Abike Jagaban in Nigeria? Tokubo sent me that errand, but I said no. Abike did me nothing. I cannot do it. That was when I became an enemy on this social media. Because I said I cannot do it. That what did she do to me?